Kábíyèsí, oríṣiríṣi àṣà òní a ní ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni. Bó tilẹ̀ jẹ́ pé àṣà ìlú kan ó lè yàtọ̀ sí ti ibòmíì. Ní ọ̀pọ̀lọpọ̀ ìlú, a lè jọ máa ṣe nǹkan kan náà, ṣùgbọ́n bí a ṣe ń ṣe ó lè yàtọ̀ sí ara wọn. Ó ní ó ṣe fẹ́ ká ní màá ṣe fẹ́ kẹ́ là wá lóye lórí àwọn àṣà kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Kábíyèsí, ní ìlú Aṣípa, báwo ni àṣà ìranra ẹni lọ́wọ́, báwo ni wọ́n ṣe máa ran ara wọn lọ́wọ́ ní ayé ìgbàun àti ìsinyìí? Ẹ ṣé. Kí n tó lọ síbi ìtàn pè ní àṣà wa, ẹ jẹ́ kí n kọ́kọ́ yànnàná kankan ká sì fi yé wa, torí ó dàbẹ̀ pé méjèèjì ti fẹ́ dàrú mọ́ wa lójú. Tí a bá sì fi sùúrù yànnàná rẹ̀, yóò máa padà ṣe àkóbá fún àwọn ìran tí ń bọ̀. Àṣà àti ìṣe wa ó yàtọ̀ sí ẹ̀sìn. A ti wá pa àṣà àti papọ̀ mọ́ ẹ̀sìn. Àwa mọ̀ kí lẹ̀sìn, kí ni àṣà mọ́. Pàápàá jùlọ láwọn nǹkan tó jẹ́ àṣà wa tí wọ́n bí wa sínú rẹ̀, ìyẹn tí wọ́n bí wa sínú rẹ̀, táwa gan ò lè sọ ìpìlẹ̀ rẹ̀ làṣà wa. Tí ẹ pé kò ṣeé yà sọ́tọ̀, a lè ya àṣà àtàwa tá à ń ṣe, a lè yà wọ́n sọ́tọ̀ torí pé a mọ̀ ìpìlẹ̀ rẹ̀. Wọ́n bí wa sínú ẹ̀ ni. Wọ́n bí wa sínú ẹ̀ ni. Ẹ rí àwọn ẹ̀kọ́ kan wà tá à ń kọ́. Àwọn kan wà tẹ́ pé bọ́mọ bá ti lajú, bí àpẹẹrẹ, ta ló sọ fún ọmọ pé igbá àyà ni omi tó fẹ́ mú wà, tí ó máa fi máa fọwọ́ wá igbá àyà ìyá rẹ̀? Ta ló sọ fún un pé ẹnu ni kó gbé sí, tí epo bí ọwọ́ lásán ni kó máa fi fà á? Wọ́n bí a sínú àwọn nǹkan yìí ni, tẹ́ pé wọ́n bí a sínú ẹ̀, ó sì ṣòro láti yà wá àtàwa àti àwọn àṣà yìí. Àṣà wa ni ìṣe wa. Àṣà wa ni ó sì máa fi wá hàn bó la ṣe jẹ́, bó la ṣe rí, níbo la ti wá, níbo la ti ṣẹ̀ wá. Kí ló mú àwa yàtọ̀ sí àwọn ìran míì? Àṣà wa ni ó máa ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà táyà àwọn àṣà yìí tó bá ń jẹ jáde, ọ̀pọ̀lọpọ̀ máa ń gbé síra wọn, wọ́n máa ń sì gbé síra wọn. Wọ́n á gbé ẹ̀sìn tàbí kán sọ pé ẹbọ, léè tí ò sì rí bẹ́ẹ̀. Àṣà wa pọ̀ lóríṣiríṣi. Ìkan tí tẹ mẹ́nubà ni àṣà ìranra ẹni lọ́wọ́. Láyé àtijọ́, à ń pe kíní kan ní àáró, à ń pe kan ní ọ̀wẹ̀. Àṣà ìranra ẹni lọ́wọ́ ni. Àwọn ní pé kárìn ká pọ̀, ìyẹni àjèjé ọwọ́ kan kò gbé ẹrù dórí. Ibi tí àǹfààní àwọn nǹkan yìí ti jẹ jáde nù. Àáró nígbà náà, àwọn baba ńlá wa ń tán máa ń ṣe jù náà ní iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ ọdẹ. Gẹ́gẹ́ bá ti sọ síwájú pé ẹni tó tẹ̀lú tiwa dó ń bí báyìí, jagunjagun ni, alágbára ni, ọdẹ ni, àgbẹ̀ sì tún ni wọ́n. Nígbà náà, àwọn òbí wa, àwọn baba ńlá wa, wọ́n máa ń ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ, wọ́n sì máa ń ní ọ̀pọ̀lọpọ̀ ìyàwó láti fi sọ̀rọ̀. Wọ́n sì ń dáko. Kí oko wọn kó lè gbìnàyá, kó lè fẹjú, kó lè rọrùn, wọ́n wá pe ọ̀rẹ́ mọ́ra. Wọ́n lè pe ọ̀rẹ́ bíi 2, 3, 4 tàbí jù bẹ́ẹ̀ lọ mọ́ra. Wọ́n jọ lọ sí oko ti lágbájá lónìí. Wọ́n lè ṣe ọjọ́ 2 ńbẹ̀, wọ́n lè ṣe ọ̀sẹ̀ kan tàbí kán ṣe ọdún. Tán bá ti kúrò ńbẹ̀, wọ́n lọ sí oko ẹnì kejì. Wọ́n ṣe sínú tí ó kárí. Ẹ wàá rí mọ̀ pé iṣẹ́ tán ṣe láàrin ọjọ́ 3 tàbí láṣẹ láàrin ọdún yẹn ọjọ́ 5 ni mo mẹ́nuba o. Láàrin ọdún yẹn, iṣẹ́ tán ṣe yẹn ní àwọn bíi 6 tàbí jù bẹ́ẹ̀ lọ yẹn, tí a bá ṣírò rẹ̀, ó máa pọ̀ ju tí ònìkan máa ṣe, tẹ́nìkan máa dá ṣe. Ó máa ń jẹ́ kí ìrànlọ́wọ́ tó pọ̀, àǹfààní tó pọ̀ ló wà ńbẹ̀. Tí ẹ bá tún dé oko ẹlẹ́ẹ̀kejì náà, ẹnì kejì, wọ́n ó tún jọ ṣiṣẹ́ bẹ́ẹ̀. Tán bá dé ẹnì kẹta, bẹ́ẹ̀ ni ó kárí, tí ó sì máa jẹ́ àǹfààní fún wọn. Èyí tó wá yàtọ̀ ńbẹ̀ ni ọ̀wẹ̀. Ọ̀wẹ̀ ń tiẹ̀, wọn à kí ń san ọ̀wẹ̀ padà. Wọn à kí ń san ọ̀wẹ̀ padà. Bí àpẹẹrẹ ńsìn,
mo fẹ́ kọ́lé, bẹ́ẹ̀ ni kábíyèsí. tí má fẹ́ kọ́lé màá pè ẹ̀yin, màá pe Táyé, màá pe Kẹ́hìndé, màá pe Ìdòwú, màá pe Àlàbá, mo fẹ́ kọ́ ilé mi o. Torí ní ayé ìgbà náà ilé bàmú, ilé sọ́símì hàn, ilé sọ́símì hàn. sọ́símì hàn, wọ́n tẹ iyẹ̀pẹ̀, wọ́n bá fẹ́ tẹ iyẹ̀pẹ̀ wọ́n máa fi ọkọ́, wọ́n máa fi sọ́ sẹ́ni tó wà lórí ilé, yóò máa gbà, yóò máa mọ́. Kò rọrùn fẹ́mi nìkan tí mo fẹ́ kọ́lé, kẹ́ pé mi náà ní máa pọn mi, èmi ní máa wú yẹ̀pẹ̀, èmi ní wọ́n máa tẹ̀, èmi náà ní tó máa bu yẹ̀pẹ̀ yẹn nígbà tó bá mú tí nítorí máa fi dólẹ̀. Ẹ rí mọ̀ pé yóò nira púpọ̀ fẹ́ nìkan. Ibi ọ̀wẹ̀ tó ti ń wáyé lélẹ́yìí. Lára tán bá bẹ̀ lọ́wọ́ yẹn, àwọn kan wà ní ìgbónú pé àwọn náà ń pọn mi, àwọn kan wà ní ìgbónú pé àwọn náà ń sọ ilẹ̀, àwọn kan wà ní ìgbónú pé àwọn náà ń tẹ yẹ̀pẹ̀ yẹn tó fi máa mú lómúlómú, tí ó fi ilẹ̀ pọ̀, tí ó fi ṣe nǹkan fẹ́ fi ṣe. Àwọn kan wà ní ìgbónú pé àwọn náà wà níbi tí wọ́n fi mọ ilé láti kó jọ tó ògiri, tí ó fi di ògiri. Ètò wà níbi ọ̀wẹ̀, tí n bá wá bí ọ̀wẹ̀ mo ṣe bẹ ọ̀wẹ̀ wọn, oúnjẹ tó ń jẹ ń bẹ̀ wọ́n wà fún wọn, nǹkan mímu tó ń mu láyé ìgbà náà, àwọn bàbá wa nǹkan mímu náà wà, ọtí ìbílẹ̀ wa, ṣẹ̀kẹ̀tẹ̀, àgàdàgídí, ọtí ìwànúgbà náà táwọn bàbá ńlá máa ń mu, àti ògùrọ̀ àtẹmu ọ̀pẹ. Ẹni tó bẹ ọ̀wẹ̀ ni ó wà gbogbo nǹkan yìí, wọ́n jẹ, wọ́n mu, inú wọn dùn, wọ́n dẹ̀ ṣiṣẹ́ bó ṣe kàn ṣe. Tó bá tó àkótọ́ kí wọ́n bo ilé tí wọ́n kọ́, pàápàá jùlọ láyé ìgbà yẹn koríko náà fi ń bo ilé, kò sí tí jẹ́ nǹkan ìgbàlódé, páànù kò sí láyé ìgbà náà, koríko ni náà máa fi ń yẹ ilé tàbí ewé. Àwọn èèyàn yìí náà ló kóra ọjọ́ tí wọ́n lọ pa koríko, wọ́n lọ pa ewé tí wọ́n máa fi yẹ ilé tó ṣe tó máa dí, ṣe pé òjò nìkan síbẹ̀ pín. Kódà àǹfààní tó tún wà níbi àwọn nǹkan àtijọ́ yìí ni pé bí ó ti wù kó òrùn òmú tó, abẹ́ rẹ̀ ò kì í gbóná rárá o. Yóò tutù ní. Abẹ́ ilé yìí ò ní gbóná rárá. Abẹ́ ilé ò ní gbóná. Àwọn àǹfààní tó wà níbi àtijọ́ ni. Kò wá ní san ọ̀wẹ̀ padà. Kí ẹ bá ṣe máa san àárò, ọ̀wẹ̀ àníṣàn padà. Ó lè jẹ́ àna ní ó bẹ ọ̀wẹ̀. Mo fọmọ fún yín sìn, mo wá fẹ́ kọ́lé, ń pè yín, àná mi, mo fẹ́ ṣe nǹkan báyìí, ó lè jẹ́ bí ọmọ 3 4 lọ́mọbìnrin mo níta, ń pè àwọn ọkọ ọmọ mi àti àwọn tán jẹ́ bí wọn, kàn wá bá mi ṣe ọ̀wẹ̀, tàbí àwọn ọ̀rẹ́, mo bẹ̀ wọ́n lọ́wẹ̀, bó ṣe rí nù, ṣùgbọ́n àní san padà. Àyàfi tó pé náà bá ní nǹkan dáadáa ṣe ń jọ wájú, ṣùgbọ́n kò pọn dandan bí àárò ọ̀ràn yẹn ni ká san àárò padà fún ẹni tí ó ṣàárò fún wa. Ẹ ṣeun kábíyèsí, tí mo bá gbọ́ yín dáadáa kábíyèsí, àárò ó pọn dandan kéèyàn san padà, ó pọn dandan, ṣùgbọ́n ọ̀wẹ̀ kò pọn dandan. Adìẹ ìrànà làárò, èèyàn kì í jẹ́ gbé, kì í sùn àjẹ́ gbé, kò pọn dandan ká san ọ̀wẹ̀ padà. Ṣé àárò yẹn kò sí ẹni tí kò lè bẹ̀ ní àárín ìlú? Àwọn àgbàlagbà ní ẹgbẹ́ ẹyẹ lẹyẹ máa ń wọ́ ọ̀tọ̀. Tí ẹ bá fẹ́ bẹ àárò, ẹ ti mọ irú èèyàn wo lẹ fẹ́ bẹ̀ láàárò, ṣé kìí sọ̀lẹ, ṣé kìí ṣe onímẹ̀lẹ́. tó rẹ́ tẹ́ fẹ́ bẹ̀ lọ àró ẹ ti rí mọ̀ pé ẹni tẹ́ jọ tagun bákan náà ni tẹ́ pé òun náà lè ṣiṣẹ́ dáadáa nígbà bá dé oko tèmi tó fara ṣiṣẹ́ dáadáa tí n bá dóko tiẹ̀ tí n bá wá ń ṣe yọ́lẹ́yọ́lẹ́ sẹ́yìn pé ìmẹ́lẹ̀ ti wọ̀nù tó bá rí jọ́ mi tí n bá ní ó yá kó wá bá ní ṣe àró kò ní ṣe àmọ́ eléyìí ọ̀lẹ ni kò ní lè san padà fún mi bí ó ti tó àti bó ṣe yẹ ẹni tán bá rí pé àjọ jẹ́ irọ̀ tí àjọ jẹ́ akin náà jọ mọ́ bẹ̀rẹ̀ àwọn ní àró bàbá àgbàlagbà tó ti lé ní 50 ọdún àbẹ́ 60 ọdún kò ní lé lọ bẹ ọmọ 20 ọdún láàró sẹ́ni pé ó jìnnà síra wọn. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Eegun kan máa le ju eegun ìkejì lọ
ìdí nìyẹn tó pé ẹgbẹ́ ẹyẹ ni ẹyẹ máa ń ṣe kí ni ẹyẹ máa ń wọ́tọ̀. Ó lè má jókòó jíjù, ó lè jẹ́ ìkórè oko, ó lè jẹ́ pé wọ́n fẹ́ kórè tó náà máa ń dáko ní ọ̀pọ̀lọpọ̀ yanturu ńgbà náà. Ó lè jẹ́ pé ìgbà tán bá fẹ́ kórè ni wọ́n bẹ ààró yìí, bí ó ṣe máa ń rí nìyẹn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ kábíyèsí. Tó kábíyèsí ní ìlú Aṣípa lónìí, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣé ó sì tún wà tí wọ́n tún ń ṣe láti fi ran ara wọn lọ́wọ́, àbí kò sí ọ̀nà mìíràn mọ́? Ẹ ṣe ẹ rí i pé wọ́n á ní ọmọ táyé bí láyé ń pọ̀n, ọ̀kánjúwà sì ń dàgbà, ọgbọ́n rewájú. A ti di ayé ìgbàlódé. Lákọ̀ọ́kọ́ ni pé ìgbàlódé tí mo sọ ni pé láyé ìgbà tí bàbá wa kò sí nǹkan tí a fi ń ṣiṣẹ́ oko bíi ẹ̀rọ ìgbàlódé. Ẹ̀rọ ìgbàlódé tẹ́ pé sáré oko kan láàrin ìṣẹ́jú àáyá ó ti bó sílẹ̀. Nísìnyí a ti lẹ́rọ tẹ́ pé òní ó san oko, òní ó kọ ebè, kódà òní ó tún gbìn. Bẹ́ẹ̀ni. Òní ó tún gbìn. Tọ́wọ́ tó tàkò tí èpò tó fẹ́ máa jáde, ìyẹn igbó, ẹ̀rọ tó ti wà tí ó tún fín pakopako tàbí pagbópagbó síbẹ̀ tí àwọn ohun ọ̀gbìn wa yóò sì máa lè wà ní àlàáfíà. Ọ̀wẹ̀ àárọ̀ wo la fẹ́ bẹ̀ nírú àkókò báyìí, ẹ rí i pé ìgbàlódé yẹn ó ti ń ka kúrò ńlẹ̀. Èkejì tó farajọ ni pé ojú ti là, kẹ́ mo ṣe sọ, kò sí àwọn tẹ́ fẹ́ bẹ̀ ní àárọ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ sì iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ gan òkò bí ara ṣiṣẹ́ oko mọ́. Ìyí tó ti rí owó pàjáwìrì bíi ká gun ọ̀kadà, ká sáré ṣe nǹkan onípápàpá tí ó mọ̀ wá lójú ẹsẹ̀, iná dẹ̀dẹ̀. Wọn à fẹ́ ṣe sùúrù pé ká tó san oko, ká tó kọ ebè, ká tó gbìn lẹ́yìn oṣù mẹ́ta kágbàdo tó jáde, yóò máa pẹ́. Kò jẹ́ ká fẹ́ jókòó síbi iṣẹ́ oko mọ́. Ètò tó ń dàbí ẹ̀ ni pé lénìí àwọn pàápàá jùlọ lọ́dọ̀ wa ń bí, a ní àwọn ẹ̀yà kan tán náà wá sọ̀rọ̀ ajé lọ́dọ̀ wa ń bí, bí àwọn Togo, àwọn Ghana àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n náà wá sọ̀rọ̀ ajé, tí wọ́n náà wá ṣiṣẹ́ àgbẹ̀. Wọ́n máa ń gbà wọ́n bí alágbàṣe tí wọ́n sì ń sanwó fún wọn. Látàrí ìdí èyí kò jẹ́ kí ọ̀rọ̀ àárọ̀ ó mọyán lórí mọ́. Ìgbà tí ń lọ lórí rẹ̀, ọ̀wẹ̀ tí a sì mẹ́nubà, ọ̀wẹ̀ láyé ta lè fẹ́ pè, gbogbo wa ni à ń sáré owó. Ibi tí ọba ti ń yọ ní iṣẹ́ ọ̀fẹ́ kò yá, onítọ́rọ̀ bojú náà kankan. Iṣẹ́ ọ̀fẹ́ ọ̀yá mọ́ sí, kò sẹ́ni tẹ́ fẹ́ pè kó bá iṣẹ́ ọ̀fẹ́ tẹ́ pé ẹni ríyàn, àfi kí ẹ fi nǹkan kan tì nídìí pé ó dá o, tó bá ti wá iye báyìí lá fún ọ fún wákàtí kan, fún wákàtí méjì tàbí lójúmọ́, iye báyìí ló gbà. Ìgbà yẹn la tó lè rí èèyàn. Kò sí ọ̀wẹ̀ mọ́ bíi tàtijọ́. Ẹ ṣeun kábíyèsí. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.